Àwọn onídàájọ́ orí 11 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 40. Jẹ́fítà ará Gileadi sì jẹ́ akọni ọkùnrin, òun sì jẹ́ ọmọ panṣágà obìnrin kan. Gileadi sì bí Jẹ́fítà. Aya Gileadi sì bí àwọn ọmọkùnrin fún un. Nígbà tí àwọn ọmọ aya náà sì dàgbà, wọ́n sì lé Jẹ́fítà jáde, wọ́n sì wí fún un pé, ìwọ kì yóò jogún ní ilé bàbá wa, nítorí pé ọmọ àjèjì obìnrin ni ìwọ ṣe. Nígbà náà ni Jẹ́fítà sá kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀, òun sì jókòó ní ilé Tóbù. Àwọn ènìyàn lásán sì kó ara wọn jọ sọ́dọ̀ Jẹ́fítà, wọ́n sì bá a jáde lọ. Ó sì ṣe lẹ́yìn ijọ́ mélòó kan, àwọn ọmọ Ammoni bá Ísírẹ́lì jagun. Ó sì ṣe nígbà tí àwọn Ammoni bá Ísírẹ́lì jagun, àwọn àgbà Gileadi sì lọ mú Jẹ́fítà láti ilẹ̀ Tóbù wá. Wọ́n sì wí fún Jẹ́fítà pé, wá jẹ olórí wa, kí àwa kí ó lè bá àwọn ọmọ Ammoni jà. Jẹ́fítà sì wí fún àwọn àgbà Gileadi pé, ẹ̀yin kò há ti kórìíra mi, ẹ̀yin kò há ti lé mi kúrò ní ilé bàbá mi. Èé sì ti ṣe tí ẹ̀yin fi tọ̀ mí wá nísinsìnyí nígbà tí ẹ̀yin wà nínú ìpọ́njú. Àwọn àgbà Gileadi sì wí fún Jẹ́fítà pé, nítorí náà lé àwa ṣe padà tọ̀ ọ́ nísinsìnyí kí ìwọ kí ó lè bá wa lọ, kí o sì bá àwọn ọmọ Ammoni jà, kí o sì jẹ olórí wa àti ti gbogbo àwọn ará Gileadi. Jẹ́fítà sì wí fún àwọn àgbà Gileadi pé, bí ẹ̀yin bá mú mi padà láti bá àwọn ọmọ Ammoni jà, tí Olúwa bá sì fi wọ́n fún mi, èmi ó ha jẹ́ olórí yín bí? Àwọn àgbà Gileadi sì wí fún Jẹ́fítà pé, jẹ́ kí Olúwa kí ó ṣe ẹlẹ́rìí láàrin wa, lóòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ lé àwa ó ṣe. Nígbà náà ni Jẹ́fítà bá àwọn àgbà Gileadi lọ, àwọn ènìyàn náà sì fi jẹ olórí àti balógun wọn. Jẹ́fítà sì sọ gbogbo ọ̀rọ̀ rẹ̀ níwájú Olúwa ní Mispa. Jẹ́fítà sì ránṣẹ́ sí ọba àwọn ọmọ Ammoni wípé, kí ni ó ṣe tèmi tìrẹ tí ìwọ fi tọ̀ mí wá láti jà ní ilẹ̀ mi? Ọba àwọn ọmọ Ammoni sì dá àwọn oníṣẹ́ Jẹ́fítà lóhùn pé, nítorí tí Ísírẹ́lì ti gba ilẹ̀ mi, nígbà tí wọ́n gòkè tí Íjíbítì wá láti Ammoni títí dé Jábókù àti títí dé Jọ́dánì, ǹjẹ́ nísinsìnyí fi ilẹ̀ wọn nì sílẹ̀ ní àlàáfíà. Jẹ́fítà sì tún rán oníṣẹ́ sí ọba àwọn ọmọ Ammoni, ó sì wí fún un pé, báyìí ni Jẹ́fítà wí, Ísírẹ́lì kò gba ilẹ̀ Moabu tàbí ilẹ̀ àwọn ọmọ Ammoni. Ṣùgbọ́n nígbà tí Ísírẹ́lì gòkè tí Íjíbítì wá, tí wọ́n sì ń rìn ní aginjù títí dé Òkun Pupa, tí wọ́n sì dé Kadeṣi. Nígbà náà ni Ísírẹ́lì rán oníṣẹ́ sí ọba Édómù wípé, mo bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó kọjá ní ilẹ̀ rẹ. Ṣùgbọ́n ọba Édómù kò gbọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó sì ránṣẹ́ sí ọba Moabu pẹ̀lú, ṣùgbọ́n kò fẹ́. Ísírẹ́lì sì jókòó ní Kadeṣi. Nígbà náà ni ó rìn láàrin aginjù, ó sì yí ilẹ̀ Édómù àti ilẹ̀ Moabu ká. Ó sì yọ ní ìhà ìlà oòrùn ilẹ̀ Moabu, wọ́n sì dó sí ìhà kejì Arnoni. Ṣùgbọ́n wọn kò wá sínú ààlà Moabu, nítorí pé Arnoni ni ààlà Moabu. Ísírẹ́lì sì ránṣẹ́ sí Sihoni ọba àwọn Amórì, ọba Heṣboni. Ísírẹ́lì sì wí fún un pé, àwa bẹ̀ ọ́, jẹ́ kí àwa kí ó kọjá láàrin ilẹ̀ rẹ sí ipò mi. Ṣùgbọ́n Sihoni kò gbẹ́kẹ̀lé Ísírẹ́lì láti kọjá lé agbègbè rẹ̀. Ṣùgbọ́n Sihoni kó gbogbo ènìyàn rẹ̀ jọ, wọ́n sì dó ní Jahasi, wọ́n sì bá Ísírẹ́lì jagun. Olúwa Ọlọ́run Ísírẹ́lì sì fi Sihoni àti gbogbo ènìyàn rẹ̀ lé Ísírẹ́lì lọ́wọ́, wọ́n sì kọlù wọ́n. Ísírẹ́lì sì gba gbogbo ilẹ̀ àwọn Amórì, àwọn ènìyàn ilẹ̀ náà. Wọ́n sì gba gbogbo agbègbè àwọn Amórì, láti Arnoni títí dé Jábókù, àti láti aginjù títí dé Jọ́dánì. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì lé àwọn Amórì kúrò níwájú Ísírẹ́lì àwọn ènìyàn rẹ̀. Ìwọ ó ha gbà á bí? Ìwọ kì yóò ha gba èyí tí Kémóṣù òrìṣà rẹ̀ fi fún ọ láti ní. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí Olúwa Ọlọ́run wa bá lé kúrò níwájú wa, ilẹ̀ wọn ni àwa ó gbà. Ǹjẹ́ ìwọ ha sàn ju Bálákì ọmọ Sípórù ọba Moabu? Òun ha bá Ísírẹ́lì ṣe gbólóhùn asọ̀ rí, tàbí ó ha bá wọn jà rí? Nígbà tí Ísírẹ́lì fi jókòó ní Heṣboni àti àwọn ìlú rẹ̀, àti ní Aroeri àti àwọn ìlú rẹ̀, àti ní gbogbo àwọn ìlú tí ó wà lọ títí dé ẹ̀bá Amoni ní ọdún, èéṣe tí ẹ̀yin kò fi gbà á lé àkókò náà? Nítorí náà èmi kò ṣẹ̀ ọ́, ṣùgbọ́n ìwọ li ó ṣẹ̀ mí ní bíbá mi jà. Kí Olúwa onídàájọ́ kí ó ṣèdájọ́ lé òní
láàrin àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Ámónì. Ṣùgbọ́n ọba àwọn ọmọ Ámónì kò fetí sí ọ̀rọ̀ Jẹ́fítà tí ó rán sí i. Nígbà náà ni ẹ̀mí Olúwa bà lé Jẹ́fítà, òun sì kọjá Gileadi àti Manase, ó sì kọjá Mispa ti Gileadi, àti láti Mispa ti Gileadi ó sì kọjá lọ sọ́dọ̀ àwọn ọmọ Ámónì. Jẹ́fítà sì jẹ́ ẹ̀jẹ́ fún Ọlọ́run, ó sì wí pé, bí ìwọ bá jẹ́ fi àwọn ọmọ Ámónì lé mi lọ́wọ́, yóò sì ṣe ohunkóhun tí ó bá ti ojú ilẹ̀kùn ilé mi wá ìpàdé mi, nígbà tí èmi bá ti ọ̀dọ̀ àwọn Ámónì padà bọ̀ lé àlàáfíà, tí Olúwa ni yóò jẹ́, èmi ò sì fi rú ẹbọ sísun. Jẹ́fítà sì kọjá lọ sọ́dọ̀ àwọn ọmọ Ámónì láti bá wọn jà, Olúwa sì fi wọ́n lé e lọ́wọ́, òun sì pa wọ́n ní ìpakúpa láti Aroeri lọ títí dé àti wọ Mínítì, àní ogun ìlú títí ó fi dé Ábélì Kírámínù. Bẹ́ẹ̀ ni ó ṣẹ́gun àwọn ọmọ Ámónì níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Jẹ́fítà sì bọ́ sí ilé rẹ̀ ní Mispa, sì kíyèsí ọmọbìnrin rẹ̀ sì jáde wá ìpàdé rẹ̀ tí òun ti tímbírì àti ijó, òun nìkan sì lé ọmọ rẹ̀, lẹ́yìn rẹ̀ kò ní ọmọkùnrin tàbí ọmọbìnrin. Ó sì ṣe nígbà tí ó rí i, ó fa aṣọ rẹ̀ ya, ó sì wí pé, yé ọmọ mi, ìwọ rẹ̀ mí sílẹ̀ gidigidi, ìwọ sì lé ọ̀kan nínú àwọn tí ń yọ mí lẹ́nu, nítorí èmi ti ya ẹnu mi sí Olúwa, èmi kò sì lè padà. Òun sì wí fún un pé, bàbá mi, ìwọ ti ya ẹnu rẹ sí Olúwa, ṣe sí mi gẹ́gẹ́ bí èyí tí ó ti ẹnu rẹ jáde, níwọ̀n bí Olúwa ti gbẹ̀san fún ọ lára àwọn ọ̀tá rẹ, àní lára àwọn ọmọ Ámónì. Òun sì wí fún bàbá rẹ̀ pé, jẹ́ kí a ṣe nǹkan yìí fún mi, jọ̀wọ́ mi jẹ́ lí oṣù méjì, kí èmi kí ó lọ, kí èmi sì sọ̀kalẹ̀ sórí òkè, kí èmi kí ó lè sọkún nítorí ìwà wúńdíá mi, èmi àti àwọn ẹgbẹ́ mi. Òun sì wí pé lọ, ó sì rán an lọ níwọ̀n oṣù méjì, ó sì lọ àti òun àti àwọn ẹgbẹ́ rẹ̀, ó sì sọkún nítorí ìwà wúńdíá rẹ̀ lórí òkè wọn nì. Ó sì ṣe lí òpin oṣù kejì, ó sì padà wá sọ́dọ̀ bàbá rẹ̀, ẹni tí ó ṣe sí i gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ rẹ̀ tí ó jẹ́, òun kò sì mọ ọkùnrin. Ó sì di ìlànà ní Ísírẹ́lì pé kí àwọn ọmọbìnrin Ísírẹ́lì máa lọ lí ọdọọdún láti pohùnréré ọmọbìnrin Jẹ́fítà ará Gileadi lé ọjọ́ 4 lé ọdún.